àdúrà yóò tarí ẹ̀ wá tó yẹn tí ọba máa bá dúró àti ìṣiṣẹ́ ní òní òsì nǹkan wọ́n ní ìwà bàbá tó bí mi ní. lẹ́nu àwọn tí wọ́n gbìyànjú wá jáde kéwúlẹ̀ ní Ìlọrin kò fọkàn bọ́lá sí ní táìmù náà asa wọn hawa lanti wàhálà kini yóò yọ ọwọ bá bàbá wa àwọn bàbá lọdà so ní sọlẹ aláwọn ní sọlẹ bàbá ní ìdààmú lọ sí wọn á kó kọlọ́n fún wọn sà kó wọn mẹ́rin kankan ẹ̀yìn ní ọkọ̀ papọ̀ ọmọ yẹn tí wọ́n ti bọ́ lọ́hùn wọ́n ọmọ yẹn ọmọ lọ́hùn àbọ̀lọ́ mọ àwọn èèyàn ọba bẹ̀rẹ̀ sí ní sa sẹ́yìn bẹ̀rẹ̀ sí ní sa àbá bẹ̀rẹ̀ sí ní sa ọba ìdíjọ́ náà làwọn alábáwá táwọn ń gbé mọ́tòrúwà káàkiri wọ́n bá wọ̀lú wọ́n bá lọ mọ́sáàsì jímọ̀ èmi ò tún rí wẹ̀yìn òde o kò ní tìmáàtì tí ó fi gba mọ̀sùrù ẹ̀yìn tẹ̀ ń ṣe kò sì kọ́ lẹ́tà kankan kó wà kankan sẹ́ni kankan èyí tó àdúrà ìtọ́gbàǹjọ́ náà yà lẹ́nu àmọ́ tó yà lẹ́nu bẹ̀rẹ̀ bí àwọn ṣe mú òkú ẹ̀ fúnra wọn ni wọn wá ń béèrè mẹsàgímà pé èèyàn báyìí àwọn ń wọ èèyàn báyìí kéèdì ṣe ké tó ti gbajúmọ̀ ọ̀pọ̀lọpọ̀ túmọ̀ ẹ̀ka ní ọ̀dà tó lọ́nà ìgbà yìí láfa tí wọ́n sọ òun wà rí ọba tó bẹ̀rẹ̀ bá ní ìwọ náà là ń wà àwọn wọn kọ́ lè ké fún La ilaha illallah. wọn kọ́ mọ́sálásí fún wọ́n sì bá a parí gbogbo nǹkan nígbà pọ̀ mọ̀ yàn mọ́ mọ́ Ọlọ́run ẹni tí ọba mọ́ Ọlọ́run ni ọ́ máa sọ pé kéwú pọ̀ èmi máa ń sọ lọ́pọ̀lọpọ̀ wá sí pé àwọn ọjọ́ ń kéwú ọ̀pọ̀ àmọ́ wọ́n lo kéwú pọ̀ lónìí àlò kéwú má kọjá déèyàn. La ilaha illallah. àwọn ọjọ́ wọn àwọn òkéwú wọn tí wọ́n ké ọ̀pọ̀ díẹ̀ náà ni àmọ́ wọ́n lò ó gbogbo àwọn tó tí wọ́n mú wọn déèyàn lónìí làwọn akàkùn pé ìlú ìwọ̀n ni wọ́n wá ń sọ òun náà ni kẹ́rífà ọkàn sọnù má ò ní sọnù má fún mi àyàfẹ́ bàtà àfọlù fọk. wàkẹ́ ìbátan àga fúnni bá kíra wà láwùjọ àsìkò wàkẹ́ ìbátan àkọ ilẹ̀ àti yàrá wà lè ó tàbílẹ̀ báyìí wà wá ní ọ̀nà kọ́lé àti yàrá wà lè ó tàbílẹ̀ báyìí. ó fà àwọn ẹni ànágbọ́kàn balẹ̀ nù oníkìlódé tó ọmọ páyé òsì. wọ́n láwùjọ àsìkò ọpọlọ ní rọyàn lọ́rọ̀ kí ló dé ẹrú òsì ọmọ wa bọ̀. àpàdé lọ́sọ̀ kọ́lé àti yàrá wà ní ó tàbílẹ̀ báyìí. àwọn ẹja tí ń bẹ nínú búdó ta ní fún ẹ lóúnjẹ. àwàkálẹ̀ alára àmọ́ ní kùtà kìlá kàyà tí kàbẹ̀rẹ̀ àríṣà àgbẹ̀mẹ̀rẹ̀ àìsùn látẹ̀rí kàyà tí kàbẹ̀rẹ̀ àríṣà àgbẹ̀mẹ̀rẹ̀ àìsùn látẹ̀rí. ọlọ́ọ̀dì ọmọ. àwàkálẹ̀ alára àmọ́ ní gbára lé ọba tó yan ìmọ̀sọ̀lẹ̀ kìlá kùtà ṣàdúà àdúà tí má ṣe ń tẹ́mi ní onígùn ẹ̀mí ògùn ní egún ọjà owó eré yóò dúró tání sí mi àdúà ni o ṣe ọlọ́run ni ọbẹ̀ tó bá bẹ̀rẹ̀ tó bẹ̀ dáadáa lọ́nà tí wọ́n gbà bẹ̀ kó lè tó tètè yọ tún fàwẹ̀ fún ọlọ́run náà máa pè bí ọ̀dà nítorí òun lọ́kọ̀ pé lọ́nà ìgbà náà fún gbèsè. ṣe é ní ọ̀rọ̀ wáyéjú. ìsìn máa fi gbanú pé gba àwọn fẹ́ gbàǹkan lọ́dọ̀ rẹ̀ tí ó wà ní òsì tó tí òun máa fi bí dáyàwó ni èmi fún ẹ ní wàá fi bí dára mi wò torí tí n fẹ́ ló fọ̀ ọ́ ṣàdúrà fàwẹ̀ kún wọn àjẹ́ àǹkankan pọ̀ láyé májèlé kan máa dẹ́rù bọ̀ bí àwọn òpèrè wa bẹ̀ wò kódà àwọn olè gbúrò rẹ̀ táyé kú owó sépèlé rẹ̀ nù olè gbúrò rẹ̀ ọ̀là tẹ̀kọ́lùkọ́dé tá. àbátí àìbáàbò kúlù máa ń sára alájà ìbí wọ́n sọ̀rọ̀ kúlù máa ń sára alájà ìbí wọ́n sọ̀rọ̀ àtẹ̀kọ́lùkọ́dé sára àbátí àlè níbẹ̀ wà wọ̀ tiẹ̀ lè báwo eléyìí wò bàbá tó bí mi ní máa sọ bẹ́ẹ̀ fún mi ápò èmi òkú ni wá súlé mo ní náà oníṣẹ́ ìjọ̀kan ànẹ́bì nìkan lọ́lọ́run tí lẹ́yìn ànẹ́bì kò sí téèyàn lè dà ọba ti níyànjú kódà ànẹ́bì jọ ọ́ dà wò ní pìọ́ ni
ó sì sẹ́ni dẹ̀ wọ́n wá ní kí ọlá nẹ́bí ẹ má sojú o. látẹ̀kùn kọ́nídà àbàtì àbábù. masara lẹ́dẹ́bì wọ́n sọ. olùmọ̀sára látàrí mi wá sọ pé olùmọ̀sára látàrí mi wá sọ wọ́n bá lè agbọ́nrin tí wọ́n ń rìn nì ó débẹ̀ eré agbọ́nrin tí wọ́n ń rìn wù ló rìn tó bá ti rìn lérí agbọ́nrin tó rí tí wọ́n ń rìn nì agbọ́nrin wọn náà ni wọ́n ti ń rí agbọ́nrin àdúrà bàbá lójókòó yìí bàbá ẹ̀sìn lójókòó yìí èmi ò tún rí irú tí wọ́n rí tí wọ́n bá ti lu fóònù padà kalẹ̀ ọ̀dọ̀ yẹn àyílà fún tó tàn mí báyìí wọ́n ṣe tan fóònù lẹ́yìn àyílà ọ̀ lè gẹ́ẹ̀tì wọn ni àdúrà wọn mọ̀ fi ṣe. Wọ́n bá òbí kò rọ́ọ̀bí lọ́la àdúrà oko. Bọ́mọ̀ káàdì ṣe àdúrà ni o ṣe ṣàdúrà ní fàrẹ̀kùn bẹ́ẹ̀ yìí máa gbọ́ lọ́nà akùnbídùn àìkàrọ̀ bá ṣe ìṣàkíyà. ọ̀rọ̀ nǹkan lọ́wọ́ ọ̀rọ̀ rẹ̀ wá dojúrú ọ̀rọ̀ ló ṣe dojúrú mẹ́ta náà ni ọ̀wá ní kájú kí ló gbà jáde lójú ayé rẹ o àmọ́ bá ní lójú àjọ àtàn lójú ayé rẹ tiẹ̀ bọ̀ nù ó lò kan lójú ayé rẹ àwọn ọmọ rẹ ó lò kan ó wàá bò kan mọ́lẹ̀ tó bá lọ tán tó bá ti fẹ́ rẹ tó gbé dání òun ó kún náà ro. Láta jẹ́ ṣàdúrà ìyẹn bẹ́ẹ̀ báwọn ni tó bá ti bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ o sì ní kájú o sì fọkàn mímọ́ bẹ́ẹ̀ ibi tí wọ́n di owó tí ń kọ́ láyà àwọn kí ni ìníjà ìnígo ọ̀rẹ́ wọn fẹ́ tọ́lé kí wọ́n fẹ́ tọ́wọ́ sáà tí wọ́n ṣe gbá èyí wọ́n á jẹ́ kẹ́ owó ló ní ó kò lówó lábẹ́ ìwọ́n ní kọ́mọ́ sáà àti ilé kéwù. ẹ̀jẹ̀ lábẹ́ ìwọ́n ti pọ̀ yìí kéésì nǹkan tó pọ̀ bọ́lá bá ti lóhùn déédéé náà ni yóò sì nàró ogun ẹ̀fọn ògùn ilé kan náà gbogbo yóò sì di gidi. níbi ìhun kí ni ó débi kó pààrọ̀ lóde à ń sọ fún ẹ pé násìrà tún lò ní. násìrà tún bàbútì sábà tún bàṣàlámù bàkàlàmù bàbá òrèrè àlìkò. àti wo àyè àfa àti wo àyè rẹ àti tí. násìrà tún. ó ti jọ pé tẹ́lá lọ́rùn ó rí i pé mo ti rẹ́ mi. bàbútì sábà tún bàṣàlámù bàkàlàmù bàbá òrèrè àlìkò. Bó ṣe ń fẹ́ àwọn lọ́wọ́ kù tá a bọ̀ sí i. Wọ̀lẹ̀kọ́ àpàdé padà jọ́nà pé sórí tó jọ́nà ló tún dàbí àná. Gbogbo tọkọ̀ náà jọ́nà tó kọ́ náà ti ṣe. Wọ́n jẹ́ ẹrù ọ̀bọ̀ rẹ̀. Wọ́n ṣe ní tètè kú. Àwọn àjọ ní tètè kú. Ọlá àbá àti ẹni gbogbo ẹ̀. Ẹrù náà lọ́wọ́ bọ̀ bí ewu. Ẹrù ní ọlọ́wọ́ bá gbé. Bó ti nǹkan pọ̀ tó. Ó ti lé owó kọ́kọ̀ tó. Ó dì kú. Ẹ̀rọ ó dì kú. Yóò wá bọ̀ gbé. Yóò wá bọ̀ gbé. Ó rí i dé ju yóò wá fúyẹ́ fún wọn ju ti bàbá lọ. Yóò wá fúyẹ́ fún wọn ju bàbá lọ. Ọlọ́run ní máa ní ó fúyẹ́ fẹ́ rú. Ọlọ́run ta ní máa ní kó fúyẹ́ fẹ́ rú. Tó bá fẹ́ kó fúyẹ́ yóò fúyẹ́ fún wọn ju ti bàbá lọ. Yóò fúyẹ́ fún wọn ju ti bàbá lọ. Kò ní fi dọ́là mú. Kò ní fi dọ́là mú. Yóò wá gáìdì ẹ. Yóò wá gáìdì ẹ. Ọlọ́wọ́ sàmànà rẹ bẹ́ẹ̀. Ọlọ́wọ́ sàmànà rẹ bẹ́ẹ̀. Ọlọ́wọ́ sàmànà rẹ bẹ́ẹ̀. Ọlọ́wọ́ sàmànà rẹ bẹ́ẹ̀. Yóò rọ ayé fún ọ gbé. Yóò rọ ayé fún ọ gbé. Yóò rọ ìgbà fún ọ gbé. Yóò rọ ìgbà fún ọ gbé. Yóò rọ àwọn ẹ̀dọ́ ọlọ́wọ́ ọba fún ọ. Yóò rọ àwọn ẹ̀dọ́ ọlọ́wọ́ ọba fún ọ. Yóò wá sínà fún ọ. Yóò wá sínà fún ọ. Àwọn adìsí kíkẹ́ ìpariwo. Àwọn adìsí kíkẹ́ ìpariwo. Ọlọ́wọ́ darí ẹ̀ wá bọ̀. Ọlọ́wọ́ darí ẹ̀ wá bọ̀. Òun ló kú làdéhùn bẹ́ẹ̀. Òun ló làdéhùn bẹ́ẹ̀. Ọ̀kadà mi kò lè mọ̀ ká ní. Mákìrà ni kọ́ àmàbí tó fẹ́ gbà wá. Àmàbí tó gbà wá kó tó fi dé. Ẹ̀mí kò lè má ká ní. Ọlọ́wọ́ sì bẹ́ẹ̀. Ọlọ́wọ́ sì bẹ́ẹ̀. Báyìí pé gbogbo ti wà ní ọkàn rẹ̀ ń. Gbogbo tó dájú pé gbogbo ti wà ní ọkàn rẹ̀. Ọ̀fẹ́ ya fọ́tò tó ń ya fọ́tò ẹ̀. Tó ń ya fọ́tò rẹ̀. Síwájú Ọlọ́run. Síwájú Ọlọ́run. Mo ti fẹ́ kó rí nì. Mo ti fẹ́ kó rí nì. Ilé kéwú ni. Ilé kéwú ni.
mọ́sálásí ní jamani ọlọ́wọ́ jẹ́ kó wá sí ìmúṣẹ. ọlọ́wọ́ bàbá alábàárìkà tó wọ́n jù. bàbá ẹ̀sìn yóò bí wa. àfàgbà ọwọ́ wọlé àwọn. bàbá wa Najimudin Al-Kubra. ọlọ́wọ́ wọlé àwọn. àlùbáríkà àwọn ìjọ بسم الله الرحمن الرحيم. اللهم أنت لفتنا مجانا وسقتنا مجانا. اللهم افتح الفقراء في دين، سيادتها في علم، كفايتها في رزق، سيادتها في بدن، توبتها قبل الموت، راحة عند الموت، مغفرة بعد الموت، جوهك على سرى والنجاة والإسراء يا صاحب الفضل والإحسان برحمتك يا مرحومين يا أهل الموت ويا سامي الصوت. اللهم اجعل معروف في كل بلادنا بلغ إلى 120 سنة من غير بشرى ومرض وسدة وفتح يا مراهنين. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. لا قبر حي ولا يباده ولا مثل يدل كما يا لقد سبقت كلمات لعباد المرسلين اللهم منصورون وإن جدنا لا بلغان. حسبك الله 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 ومن اتبعك من المؤمنين. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. إلى جبان سورة الفاتحة بيجي. bàbá wa ẹ̀sìn ló bu adùn wọn ní. bàbá ẹ̀sìn ló bu adùn wọn ní. nígbà tó kí n tó bẹ̀rẹ̀ wá sí. wọ́n nígbà táwọn tó kọ́kọ́ tó bẹ̀rẹ̀ wá sí. àdéhùn ní pé a bá ti parí wá sí ilé wọn là ń lọ. àdéhùn ní pé a bá ti parí wá sí ilé wọn là ń lọ. láti lọ dúpẹ́ fún wa. láti lọ dúpẹ́ fún wa. ìwà tí wọ́n wà lọ nínú òní yìí. ìwà tí wọ́n wà lọ nínú òní. láti lọ síwájú wa kí wọ́n lè ju wa lọ sọ́dọ̀ bàbá ọba ìlú Ìlọrin. kí wọ́n lè ju bàbá ọba ìlú Ìlọrin. láti lọ dúpẹ́. láti lọ dúpẹ́. àwọn àmìlú kí wọ́n bá ti kó báyìí. a bá ti kó báyìí. kí n lọ lé kí n lọ kí wọn. káwọn ká lọ ní ká lọ kí wọn. wọ́n bá tún yọ. wọ́n bá tún yọ. àmọ́ bá ti dúpẹ́ fún yẹn. àmọ́ ọba ti dúpẹ́ fún yẹn. tọ́mọ̀nà tí gbà dúpẹ́ fún yẹn. tọ́mọ̀nà tí gbà dúpẹ́ fún yẹn. láti kí fájí àbẹ́jì kọ́ ọ̀pọ̀ dúpẹ́ fún wa. alákọ̀ọ́bá dúpẹ́ fún wa. bismillahirrahmanirrahim. arrahmanirrahim. maliki yawmiddin. iyyaka na'budu wa iyyaka nasta'in. ihdina siratal mustaqim. siratal ladzina an'amta alaihim. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم. اللهم صل على سيدنا محمد الفاتح ààrẹ gbogbo ológun ẹrú. wọn ní gbìyànjú ààrẹ àfikọjá lárísìkì. wọn ní gbìyànjú ààrẹ àfikọjá lárísìkì. ọlọ́run sọ wọlé anabi Muhammad. ọlọ́run wọlé anabi Muhammad. wọlé bàbá wa ẹ̀sìn ló bí wa. wọlé bàbá ẹ̀sìn ló bí wa. bọ́ọ̀sì náà tó yìí náà. bọ́ọ̀sì náà tó yìí náà. bá a kó gbẹ sáko bàbá. bọ́ọ̀sì náà kó gbẹ sáko bàbá. rárá àpò yìí ni kó lọ sáko bàbá. kọ́lọ̀ alibarika bàbá ẹ̀sìn ló bí wa. alibarika bàbá ẹ̀sìn ló bí wa. ibi tó dáadé o. ibi tó dáadé. ọlọ́run má jọ takú síbẹ̀.